Africa Content TV. Ẹ̀kọ́ ńlá ni kó kọ́ wa àwọn sí ìfẹ́ tó fẹ́ kọ́. Ẹ̀rọ gbogbo nǹkan nílẹ̀ ẹ má wọlé ayé mọ̀ ọ̀yà o. Ọ̀rọ̀ kírímọ́ káyì kò sọ fún wa nílé ayé ń dín. Ó gbogbo lọ́sọ̀lọ́sọ̀ ni ọba ní bó rọ̀ lóṣè òwe ẹsẹ̀ lọ́nà kí ikú. Ikú ló pín in ikú ló pín àwọn ènìyàn. Ikú ló pín ikú ló pín àwọn ènìyàn. Àtiwọ́ta àtọ́lọ́wọ́ àtiwọ́ta àtọ́lọ́wọ́ ikú ló pín àwọn ènìyàn. Ikú ló pín ikú ló pín àwọn ènìyàn. Ikú ló pín àwọn ènìyàn. Àtiwọ́ta àtọ́lọ́wọ́. Ikú ló pín àwọn ènìyàn. Ẹ̀rọ ìlẹ́sí. Ó bá kí èèyàn fọwọ́ ra ayé kò máa ń pọ́lé. Ìgbà tá a bá ń bẹ̀ ní ibẹ̀ tá a bẹ̀ nílé ayé. Wàhálà lé ayé rẹ̀ mọ̀mọ́. Ó tó tó pa ni. Èèyàn tí ò lówó. Ìrònú ojoojúmọ́ nìyí lórí owó. Ẹni lọ́wọ́lọ́wọ́ ìrònú ojoojúmọ́ nìyí torí owó tó ní. Wọ́n lọ́wọ́ bá retí owó tó ti sí báńkì, àtẹ̀yí tó kọ́ sílé, àtẹ̀yí tó fi rànlẹ̀ tó fi kálẹ̀. Ìyẹn kankan ló ń polówó ní ẹ̀rí àlàdà pí. Polówó ikú ní ẹ̀rí ẹ̀ ló ń polówó. Wọ́n bá rántí tó ti fowó ṣe òsì ní ayé. Wọ́n rántí tó ti fowó ní ìfọ́ ọ̀lẹ̀. Kò mọ̀ pé díẹ̀ ló ń parí ìrònú ni. Ṣùgbọ́n ọlọ́pàá kẹ́rẹ̀ tó pa lówó lọ́wọ́. Wọ́n tọ́jú pápá lọ́hùn-ún máa fún ẹ lówó. Gbogbo owó bó ní ilẹ̀ ayé ẹni. Gbogbo owó bó ní ilẹ̀ àdíṣe láyé ẹ. Wà á lò jí ẹ nígbà tó o bá pa ayé ẹ tó o bá kú. Wà á pọ̀ owó yẹn sí ẹ lọ́ni. Ojú tó lọ́wọ́, ó wà lẹ́tọ́ ṣẹ́kù ọ̀ka níbo owó ṣe o. Ojú tó lọ́wọ́, ó wà lẹ́tọ́ kọ́ gbogbo lẹ́sìn. Tí o pa yẹn tó sílẹ̀, àyìnbó fún pàtó àbí kábàárìn àdábà ń bí mi. Ṣùgbọ́n ìgbọ̀ngàn lọ́wọ́ bá dé. Wọ́n sábà dúpẹ́ lọ́wọ́ ọba. A sì ní sùúrù ká máa ṣe eré. Olú Elúmẹlú, thank you. Kó o bá ṣeré, kó o bá lọ́gbà kéékèèké kó ṣeré fún. Kó o bá lọ́gbà lọ́gbà kó ṣeré fún. Ṣùgbọ́n orin púpọ̀ náà, orin yíyan tó níwọ̀n. Ìwọ̀n fún wọn sì ní kẹṣẹ́ orin. Ọlọ́run ọba. Àràbọ̀ àràyí ló ń jẹ́. Ó fún wa ní gbogbo ẹ̀rìn ilé ayé ń bí. Àgbà ara. Ìgbà agbárí. Àyè kájà ọba ní wọ́n owó ṣe òwe ẹsẹ̀ ikú máa gbé. Àwọn tẹ̀ ọ́ lọ́wọ́ wọn pa. Pátìdì ló sọ pé ẹni ìwàásù máa ń gbé. Àsìkò tó wá bá bá lọ́wọ́ ọ̀rọ̀ nìyẹn. Kò lè yẹ ìjà kan, kò lè bí ìjà kan. Ìjà tó ti yàn, wọ́n kàdárà láwù, wọ́n kà káàdùrì. Èyí tó ti kọ sílẹ̀, kó o tó wá látọ̀rù ló máa bá láyé bí. Àkọsílẹ̀ bí ìwà sí ìwò bí dájú. Èèyàn yóò ní kú ní 20 years. Wọ́n bá yìí bọ̀ fún. Ara láàánú wá ti dá
olú ayé wá sí ẹ̀rí